Ẹnlẹ́ gbogbo ilé ṣàlàáfíà lẹ́wà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé onípa ìṣáájú ló ba ìpà jẹ́, tó kárí bọnú tó ń sunkún tó fún lórúkọ burúkú. Tó bá jẹ́ wípé ó ń kọrin tó dùn ní tó sọ wípé òun gbé ọbẹ̀ ẹpọ̀n dé, ọbẹ̀ ẹpọ̀n la bá máa pè títí dòní. Ní ìlú kékeré kan, a ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣàngódélé. Ní àkókò tí à ń sọ yìí, orúkọ jẹ́ ohun tó jẹ́ ohun pàtàkì. Ṣàngódélé wá ṣe àkíyèsí wípé kinní kan bẹ̀rẹ̀ sí ní wú ní ara òun. Kinní ìwú tó bẹ́ẹ̀ gẹ́, Ṣàngódélé ò lè jáde mọ́. Ó tira rẹ̀ mọ́nú ilé nítorí wípé ojú ń tì. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láàrin ìlú wípé kí ló ṣe Ṣàngódélé tí Ṣàngódélé ò jáde wá síta. Ìgbà tí ó wá tó àkókò, Ṣàngódélé bá bọ́ síta, ló bá ké gbàjarè, ló bá sọ wípé kó gba òun, kó wo ohun tí ó ń wú ní abẹ́ òun. Tí Ṣàngódélé bá ń lọ, àwọn ènìyàn máa nàka sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Àwọn ènìyàn máa sọ̀rọ̀ ẹ̀ láàrin ọjà. Nítorí ìdí èyí, Ṣàngódélé wá kọ̀ jálẹ̀, kò jáde síta mọ́. Ní ìlú ibòmíràn, a wá ní ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alárìnjò. Alárìnjò wá bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí wípé ohun kan ń wú ní ara òun. A wá rí i pé ohun tí ó ṣẹlẹ̀ sí Ṣàngódélé, òun ni ó ṣẹlẹ̀ sí Alárìnjò. Àmọ́ kàkà kí Alárìnjò kí ó tira rẹ̀ mọ́nú ilé, Alárìnjò bọ́ síta. Ó múra dáradára. Ó so ohun tí ó ń wú ní ara yìí, ó so dáradára. Ó lọ sí òde, ó lọ sí àjọyọ̀, ó lọ sí ibi tí a ti ń ṣe ọdún oríṣiríṣi. Ó lọ sáàrin ọjà. Nígbà tí àwọn ènìyàn bá rí i, wọ́n á nawọ́ sí i, wọ́n á fi ṣe yẹ̀yẹ́. Òun náà á rẹ́rìn, kò jẹ́ kí ojú ti òun. Nígbà tí ó yá ní ìlú yìí, ẹnikẹ́ni ò sọ̀rọ̀ Alárìnjò mọ́. Ẹ ti rí ìyàtọ̀ láàrin Ṣàngódélé àti Alárìnjò. Kí wá ní ìtàn yìí kọ́ wa? Orúkọ tí a bá pe ara wa, òun ni àwọn ènìyàn máa pè wá. Bàbá dẹ̀ ṣe gbé igbá wa, bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn ṣe máa bá wa gbé. Tá bá rí ìṣòro gẹ́gẹ́ bí ìṣòro tí à ń sọ wípé ìṣòro ni, àwọn ènìyàn á bá wa gbé gẹ́gẹ́ bí ìṣòro. Àmọ́ tá bá rí ìṣòro, tá wo ọ̀nà tí a fi lè sọ di ìbùkún mọ́ra wa lọ́wọ́, àwọn ènìyàn á rí gẹ́gẹ́ bí ìbùkún. Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A ò ní pàdé ayọ̀.